ẹ̀yẹ lólùfẹ́ mi ẹ sì káàbọ̀ sí ti ìdánilẹ́kọ̀ọ́ àfọ̀tún ní. Fáwọn tó wọ́n mi ní ìgbà àkọ́kọ́ àti fáwọn tó sì máa wọ́n mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ orúkọ tèmi ní Omidan Ọ̀ṣíkútọ́yíwálé Elizabeth. Ó dẹ̀ kí n káàbọ̀ sí oṣù tuntun oṣù kẹrin tó jẹ́ oṣù ọjọ́ ìbí mi. Fáwọn tó sì máa wo fídíò tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n máa kó ohun tí à ń kọ́ tẹ́lẹ̀ ní ìtọ́dọ̀wé ṣùgbọ́n a máa mú ìdánidúró ráńpẹ́ bá ìtọ́dọ̀wé. Ohun tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò lé lórí ni ọ̀rọ̀ àrọ́pò orúkọ kí tó tẹ̀síwájú fẹ́ ṣàlàyé fún wa. Gẹ́gẹ́ ká tó ní ìgbàlódé láti ní ṣèbáyé, ká tó ní ìgbàlódé láti ní kíni, láti ní ìgbàlódé láti ní ìwáṣẹ̀, ká tó ní ọ̀làjú bẹ́ẹ̀ ni kọ́làjú tó súyọ kó tó jẹyọ láàrin wa láti ní kíni, àti ní àdáyébá, àti ní àbáláyé, àti ní bí a ṣe ń ṣe láwùjọ Yorùbá, àti ní abá ṣe ń ṣe gẹ́gẹ́ bí ẹ̀yà Yorùbá, àti ní àwọn àṣà wa, àti ní àwọn ìṣe wa, àti ní ìsọ wa bẹ́ẹ̀ ni bí a ṣe ń sọ̀rọ̀, bí a ṣe ń fọhùn, bí a ṣe ń ṣe àwọn nǹkan tiwa, àwọn gbólóhùn tiwa. Ohun tí a fẹ́ ṣàgbéyẹ̀wò lé lórí ni kíni ọ̀rọ̀ àrọ́pò orúkọ èyí tí àwọn elédè Gẹ̀ẹ́sì a máa pè ní pronoun. Kí ni à ń pè ní ọ̀rọ̀ àrọ́pò orúkọ? Ọ̀rọ̀ àrọ́pò orúkọ ni àwọn ọ̀rọ̀ èyí tó rọ́pò orúkọ bẹ́ẹ̀ ni níbi tó ọ̀rọ̀ orúkọ bá ti wà bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ orúkọ bá ti wà èyí ni àwọn ọ̀rọ̀ yìí máa ṣe kí ni wọ́n máa rọ́pò orúkọ bẹ́ẹ̀ ni tí a kò bá fẹ́ dárúkọ ọ̀rọ̀ orúkọ bí a kò fẹ́ dárúkọ orúkọ ènìyàn, orúkọ ẹranko, orúkọ ohun tí kò nẹ́ẹ̀mí àbúrò a máa ṣe kí ni a máa ń ṣàmúlò ọ̀wọ́n ọ̀rọ̀ àrọ́pò orúkọ yìí. Àwọn àrọ́pò orúkọ yìí náà a ṣe kí ni a pín wọn sọ́nà méjì. A ní ẹyọ àti ọ̀pọ̀, ẹyọ àti ọ̀pọ̀. Ẹyọ èyí tí àwọn elédè Gẹ̀ẹ́sì a máa pè ní singular, ọ̀pọ̀ èyí tí àwọn elédè Gẹ̀ẹ́sì a máa pè ní plural. Lábẹ́ ẹyọ àti ọ̀pọ̀ yìí a ní kíni, a ní ẹni kíní ẹyọ, ẹni kejì ẹyọ, ẹni kẹta ẹyọ. Ẹni kíní ẹyọ tó jẹ́ first person singular, second person singular, third person singular. Mo wá bá sí ọ̀dọ̀ ọ̀pọ̀, a ní ẹni kíní ọ̀pọ̀, ẹni kejì ọ̀pọ̀, ẹni kẹta ọ̀pọ̀. Èyí tó ń pè ní first person plural, second person plural and third person what? Plural. A ní lábẹ́ ẹni kíní ohun tí mo kọ́ kí tó tẹ̀síwájú fún wa. Ṣé ti ní àwọn orúfẹ́ ọ̀rọ̀ àrọ́pò tí mo kọ́ tó ojú pátákó wọ́n jẹ́ àwọn orúkọ tó lágbára tó lè dá dúró fún wọn. They are strong pronouns. They can stand on their own. Wọ́n lè dá dúró fúnra wọn láì ṣe pé a lò wọ́n nínú gbólóhùn tàbí a lò wọ́n pọ̀ mọ́ ọ̀rọ̀ ìṣe. Ọ̀rọ̀ ìṣe ṣe máa pé àwọn ọ̀rọ̀ ìṣe ó ṣe pàtàkì òun ní kókó gbólóhùn. Ó ṣe kókó nínú gbólóhùn. Láì sí ọ̀rọ̀ ìṣe gbólóhùn ò lè ṣe kí ni kò lè ní ìtumọ̀. Ṣùgbọ́n irúfẹ́ àwọn àrọ́pò orúkọ wọ́n ṣe kí ni wọ́n lágbára. They can stand on their own. Wọ́n fẹ́ farajọ ọ̀rọ̀ ìṣe náà. Wọ́n lè dá dúró fún wọn láì ṣe pé a lò wọ́n nínú gbólóhùn tàbí kíni nínú kíni pẹ̀lú ọ̀rọ̀ ìṣe. Kí ni a pè ní gbólóhùn? Gbólóhùn ni kíni àwọn àtòjọ ọ̀rọ̀ àmọ̀rọ̀ bí àwa tún wọ́n jọ ó wá ṣe pé ó wá ní ìtumọ̀. Yálà pé kíni a sọ tàbí ṣe kíni a ṣe àkọsílẹ̀ rẹ̀ sínú ìwé.